Olúwa sì wí fún wòlíì Ògìdìolú wípé èmi kọ́ ni mo ní kí Tinubu yọ sọ́bsidì o, ìfẹ́ inú ara rẹ̀ ló ṣe. Mo wí náà, Olúwa ò lè yọ sọ́bsidì, àwọn ni wọ́n yọ ọ́, wọ́n wá ṣe bí pa wòlíì. Ta tún ni ìyá Ṣògo. Ìyá Ṣògo, Sátánì ti fẹ́ gbògo lórí ayé yín. Olúwa ní kí ẹ ro sẹ̀mó kó kúnná. Kókó 9 ni mo sà nínú sẹ̀mó ọ̀hún. Bẹ́ẹ̀ ni ẹ gbọ́ mi, ẹ̀gúsí yẹn dì ká má parọ́, ó gbádùn ẹ̀, irú wọlé sí lára, ìgbín yẹn mu ta. Ṣùgbọ́n ìgbín 4 lolúwa béèrè, èéṣe tẹ́ ẹ fún Olúwa ní ìgbín 5? Olúwa ní àdánwò ni, ìdájọ́ Olúwa rèé. Olúwa ní kí ẹ tún sẹ̀mó yẹn rò kó gbóná, kò sì gbọ́dọ̀ di kókó, káyé yín má bàa ní kókó. Olúwa ní ìgbín yẹn, nítorí pé ẹ ṣe àìgbọràn, Olúwa ní kí ẹ sọ ìgbín yẹn di 7 kó sì wọta. Bẹ́ẹ̀ ni Olúwa ní kí ẹ fi ẹja odò 3 sí i, kó 5 tó bá rán ayé yín òrùn, tí mo ṣe gbọ́nu bàbá bí ara o. Olúwa ní kí ẹ má lo úgú mọ́, ó ní ewé amúnútutù ní kí ẹ lò, nítorí ikùn mi kó lè tutù, kí ẹ fi ẹ̀dọ̀ ẹran sí i. Ó ní èmi yóò jẹ, inú mi yóò sì dùn. Ó ní nígbà náà ni èmi yóò súre, òun Olúwa yóò sì bojú wọlẹ̀ láti ṣàánú fún yín. Bí mo ṣe gbọ́nu, ẹ má dẹ̀jà. Ọ̀la lolúwa ní kí ẹ gbé wá. Bẹ́ẹ̀ ni Olúwa ní títí tí ó fi dọ̀la kí n ṣẹ́ra mi, ní ìgbọ́dọ̀ jẹun tí ó fi di àsìkò yẹn lọ́la. Tó bá wù yín, ẹ febi pa wòlíì, kí wòlíì dákú kẹ́ tó dé, tí yín tanu. Kò gbọ́dọ̀ ọ̀la ló